Abe glory, Olorun Mustafa, mi o la la lo. Wa sore emergency. Nipa tabade ikolo re pada o ma da be po nla nla ni mo ni gbogbo akolo re a o da pada fun o ti gbogbo to gba mi leni a so tele akoko ti mo ran jade si aye re ni o ti fa iko si inu aye re ni oruko Jesu loni ani loni loruko Jesu o ya pare amen padua fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun odubuko oya ko ku ko fun amen Allah Olorun Olodumare Peace of Almighty God. Should be with everyone that is hearing me. Jake, jadu agbaye. All over the world. Egba ikede to ni agbara. Hear this great proclamation. Emi soro bi woli. I speak as a prophet. Gbogbo en ton gbo mi ejo ensami o. That is hearing me, please say amen. Anu to wa ni rin ajo odun 2022. Mercy that is in the joint of year 2022. Anu yan ma wa ori. That mercy will locate you. Oni ojo aje. Today Monday. Egba mi o. Hear me. Ojo aje akoko. The first Monday. Egba wa afotele woye. His prophecy. O ma ro won saye. You are going to get money. Wa ri owo na. You will be able to spend money. Owo to ba fi gbe owo re soke. The money that will pay your business. Oro ma gbe le olowo. He will give it unto you. Owo to ma fi lu odun yi. Money that you are going to make use of. Oro ma gbe le olowo. He will give it unto you. Owo to ma fi ran omo re de bi giga. That will use to send your child to Olorun sileko efun o. Open it for you. Those are your ways and be flawed. Speak in the name of our Lord. There should be way out for you. All those are in need of men. And we arise for your life. You that you're in need of connection. God receive it, give it unto you. You are knocking for glory. Ah, are you going to get your glory? Allah, I'm not bear your word of after you. Oh, my you are going to reign as a king. Ojo aje yo. Today Monday. Wa ri ta je se. You are going to make great. Je ki ororo yen ko wa lebe. Let my child be with you. Pelu omi keg yen. That keg of water. Wa bi ana samoga boy. In the name of Jesus. Mo pa la se. Professor. A o gba eto re fun. You are going to get your right. Wa de se bi oba. Reign as a king. Yesu Oluwa wa. In Jesus. Oruko mi o yi pada. Apostle yin na ni Dr. SMO Mustafa JP. Baba Sebi Oba. Lati ijo Cedar Creek Golden Church, Land of Reality. Ti olujo a wa ni Gbaremu Idiobi, Airport Area, ni ilu Ibadan. Papo ile ni mo wa, mo bo kiki Olorun se bi oba. Akiri sore, asore kiri, baba ma ku ise o. Mo kede! I announce. Ni oruko Jesu ti Nazareth. In the name of Jesus in Nazareth. Gbogbo igbekun oju ala. Every bandage of the dream. Igbekun oju orun. Every bandage of nightmare. Ni oruko Jesu. In the name of Jesus. Mo pali ase. I authorize. Jade wa kunu igbekun yen. Get out of that bandage. Atu osile. You are set free. Atu osile. You are set free. Jesu Oluwa wa. Jesus name our Lord. E gbo mi dada. Hear me very well. Emma pe mo ti kede tele that have announced before pe awon ijoba okoko to ma ndaye awon eyan lamu the kingdom of darkness are due to stop human beings life awon ojo to ma muju the days are the normally chore oru maju on the one the nightmare of the crossover maju on the two yes crossover to ati the second on day the three and that of third day yo ba ti ri mu lowo yan if they don't get you on those days odun yen ti pe o that means you are profitable a ma ta ba ri gba lowo eniyan but if they able to snatch afi ko yara gba pada you have to get it back. Only pade besada taro si se pataki. That's the reason of that besada program. Ogo oju orun ni agbara pupo. The battle of the night ride is so tough. Aye mo moyan loju orun. The world do capture one from night. Ara kore kan lala. There was a man that had a dream. O lo ori pe ohun atore ohun timotimo loju aye. He said he and his friend in the life. Loju ala re. At his nightmare. Awa mo seru ore re. He's going to be behaving as a snake. Sugbon loju aye. But in real life. Ore timotimo ni wọn. Intimate friend. Oh, wa ri bayi. Don't you see this now? Oju oju orun laye ti mo ko eniyan ni gbeko. In sleep that's where the darkness and iru eni be yo tete gbadura. Such man be have to
prayed for you. So that he will not be a slave to that man. Because that is a battle of dreams. That is a battle of life. Someone also had another dream. Yes, he's into business, into trade. Yes, like rice. But in our dream, someone wants to purchase rice from us. Congo, just a Congo. Oh, why? And she now says that rice to better cook. Congo, she wanted to sell out is not all. Another rice that she's having to add That's why she announced for those that are working. Wait, what?
tí ẹ sẹ ti fi túbú ìpè fún. For those that sin are put into bondage. Ìwọ tó o sì ń ṣe ẹrú ẹ̀ṣẹ̀. For those that you have been enslaved by sin. Jésù gbé olóde. Jesus is calling you today. Láti máa bọ̀ nínú òmìnira. To come into your freedom. Ẹ má gbàgbé. Don't forget. Àṣà ti kọ pé. It has been written. A kò lè wà nínú ẹ̀ṣẹ̀. We can find ourselves in sin. Káni kí orí ọ̀fẹ́ ó máa pọ̀ sí. And we expect for the place to be continue. Bí Bẹ́ẹ̀lù wípé. The Bible says. Kí a máa rí. No. Ìdí nìyí. This is the reason. Tó o fi gbọ́dọ̀ kúrò nínú ẹ̀ṣẹ̀. You must move away from that sin. Kúrò nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀. From the bondage of sin. Jésù gbé ìwọ rẹ. Jesus is calling you friend. Jésù gbé àkókò wá. Jesus is calling you that you should come. Ó gbé ọ kúrò nínú wàhálà. Jesus is calling out of tribulation. Kúrò nínú ìgbèkùn. Out of bondage. Kúrò nínú ìṣòro. Out of trouble. Kúrò nínú àìsàn. Out of sickness. Kúrò nínú ogun. Out of battle. Ọlẹ́ ti dòmìnira. You have to be free. Jésù gbé ọ. Jesus is calling you. Àkókò rẹ ti tó. I pray for you. A gbọ́dọ̀ wẹ̀ ọ. Yes, you must pray. Nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. From the blood of the shepherd. Ọ̀rẹ́ ni wípé. The son said. Àwẹ̀ ọ, àwẹ̀ ọ, nínú ẹ̀jẹ̀, nínú ẹ̀jẹ̀ o, nínú ẹ̀jẹ̀, ọ̀dà àgùntàn. Fún ọkàn, hallelujah, aṣọ rẹ̀ ha, fún fọ́pọ̀ ṣe máa láò láò, àwẹ̀ ọ̀, nínú ẹ̀jẹ̀ ọ̀dà bó. Mà torí àbá àrú yàtọ̀, gbọ́gbọ́ bí náà yà kú àtà. Gbogbo ẹ̀yìn tí ń bẹ nínú ìgbẹ̀kọ̀, ẹ̀yìn tí ń bẹ nínú ìdè, ẹ̀gbọ́ ìtẹ́lá tẹnu mi, ní orúkọ Jésù, mo gbé ọwọ́ lé òróró yẹn, mo sọ fún ọba ìpè, a tú ọ sílẹ̀. You are set free. You are set free. You are set free. You are set free. What is dominera? You are set free. What is dominera? You are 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 free. What adura? Grant our prayer. Yes, Oluwawa. In Jesus' name, our Lord. Amen. Ilo jasi ewi ewi. God bless you, sir. Same to you too, Daddy. Amen. Amen. Ẹ lẹ́nu ẹ̀rí tí ẹ fẹ́ sọ. Bẹ́ẹ̀ sà. Orúkọ yín sà. Orúkọ mi jẹ́ David Aina. David Aina. Yes, sir. Láti ibo lẹ ti wá sí. Mo wá láti Kaduna. Láti Kaduna. Àdúgbò wọn Kaduna. Tudu Ada ní Kaduna. Tuturu Ada ní Kaduna. Ní ìmọ̀ Kaduna dáadáa náà. God bless you, sir. Kí ni Tolúwa ṣe fún yín? Olúwa ṣe ìyanu. Ìgbà tí Dádì wá sí Ìlọrin, so mo kúrò láti Kaduna lọ sí Ìlọrin. Kémi náà lọ gbàdúrà kí lè rí ìyanu Ọlọ́run torí bí mo ṣe ń gbọ́ lórí rédíò. Mo wá débẹ̀. Jẹ́rẹ́tọ̀ ni problem bí mo ṣe jáde nìyẹn. Ẹni tó wá mo wá rí Pastor Káyọ̀dé mo wá sọ fún pé léni léni o dádì gbọ́ ọ̀nà fọ ọkọ̀ mi lórí. Dádì máa bless mi by fire by force. Pé ti gbá ṣe ta o. So Káyọ̀dé wá pè sí òkè. Àbá ṣe wọnú sáfìsì. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ tẹ́ẹ̀rín káàkiri níwájú bẹ́ẹ̀ ṣe pè mí jáde nìyẹn. Pé èmi kọ́ ni orúkọ báyìí báyìí David Aina. Àwọn adarúkọ yín gangan. Mo wá darúkọ yín gangan mo bá jáde lẹ́bá ṣàgbọ́ lé mi. Nǹkan tó yà mí lẹ́nu ni pé gbogbo nǹkan tí mo máa ń ṣe líle líle ni mo máa ń fagbára ṣe ni. But ọjọ́ yìí mo kàn sùn tí mo sùn mo ṣe jí kíní ẹ̀ mo wá rí dádì dádì wa pé ìjọpọ̀ ọ̀run ó di àfagbára wọ̀ the violent take it by force. So mo wá pè sí òkè mo ṣe tají nìyẹn wáyé mi lọ pé kíni mo tají fún pé kíni ọmọ kókó máa wọ̀ mi mo ṣe dìde nìyẹn Ọlọ́run tẹ̀ wá ṣe àná iṣẹ́ tí mo lọ ṣe mo ṣe rí almost 800,000. Wow. Mo wá pé 800,000 tí mo rí kí mo lè fi ṣe pé tí gbà ṣe tẹ̀ wáyé mi lọ pé ṣebí ìyá mọ́tò ń jẹ mí kí n sáré lọ ra mọ́tò mo ṣáà ní ìṣòro ìgbà tó di November on the 30th mo ṣe sáré lọ gẹ̀ẹ́tì fẹ́ kọ̀ọ̀kan. Wow, ẹ tẹ̀ra mọ́tò mi ní báyìí. Mo tẹ̀ra mọ́tò mi sá. Hallelujah. Ogo ti dé ẹ̀ ní wọnú ogun mọ́. Àmì Jésù. 2022 ọdún ọ̀la ló máa jẹ́ fún yín. Àmì Jésù. Ẹ máa ṣe bí ọba. Àmì Jésù. Jésù Olúwa. Àmì. Ìwọ lè rí kọ́ màá mi sáré wá gba ìgbàlá rẹ̀ owó kó tó pẹ́. Ẹ pariwo Ọlọ́run Bàbá ṣe bí ọmọ fún Nàìjíríà nínú ìgbèkùn ó yẹ sọ́dọ̀dúrà orúkọ Jésù orúkọ Jésù ẹ̀mí náà Ọlọ́run Bàbá ṣe bí ọmọ fún Nàìjíríà nínú ìgbèkùn ó lọ sí títí ó lọ sí wálẹ̀ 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 ní orúkọ Jésù Kristo Olúwa. Ọwọ́ Olúwa láti ṣe gbọ́dọ̀.
gbọ́. Yàrá ogun tí wọ́n ti ìran rẹ mọ́. Lórúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kò tí yín lẹ̀. Lórúkọ Jésù ọ̀yà kò tú yín sílẹ̀. Lórúkọ Jésù ọ̀yà kò tí yín lẹ̀. Lórúkọ Jésù ọ̀yà kò tú yín sílẹ̀. Tí o bá lè sàmì méje pẹ̀lú ìfòsókè tó gbọ́ ẹ̀dá tó gbàgbọ́ tó ń wò ní. Tó dẹ̀ ń gbàdúrà. Lórúkọ Jésù ọwọ́ Ọlọ́run níbi tí ayé ti ògo rẹ mọ́. Níbi tí ayé ti ìṣeré rẹ mọ́. Níbi tí ayé ti àyẹ̀mọ́ rẹ mọ́. Ọwọ́ Ọlọ́run kò tú ọ sílẹ̀. Kristẹ mati wa se me boba gege rete wo ne ari osa luwa ma sora awon to se go sajo won wo wa ba wa se wọ́n fi ohun kọ̀wé pé máa sọ ọ̀rá. Ẹ tẹ́wọ́ báyìí. Ẹ tẹ́wọ́ yìí méjèèjì. Ẹ tẹ́wọ́ ẹ kìta gbàdúrà yìí o. Ìtara ni ẹ fi gbà o. Ẹ kàn pé Jésù Olúwa o. Ẹ tú mi sílẹ̀. Kúrò ní ìgbèkò. Ẹ sọ mí lómìnira. Ẹ pariwo ọjọ́. Olúwa wa. Mo ti dé Olúwa, sọ fún Jésù, kí Jésù sọ fún ẹ̀mí mímọ́. Mo ti dé Olúwa,
so fun Jesu ki Jesu so fun emi mimo ipo ti mo wa yi o temi lorun ni mo se wa ipo ti mo wa yi o temi lorun ni mo se bebe o ti to akoko wa de mi dide kia kia mi o la la ni oruko oluwa the name of the Lord. Ti o da ye ati orun. Ni mo pede saye gbogbo eniyan. Ni oruko Jesu ti Nazareti. In the name of Jesus Nazareth. O ma dominera. You are going to be free. Aisan oni fi agbo ara re se ni ma. You will not use your life as an. Olorun ma fu o ni iwosan pipe. God will give you total healing. Gbogbo ibi to ti sise. For all places you go. O wa da be pe o mo se. Now look as if don't to thee. Ni oruko Jesu. In the name of Jesus. Ise ra wa dide. Aye re adide. Your life will rise. Omo re adide. Your child will rise. Oko re adide. Your husband will rise. Aye re adide. Your wife will rise. Arakunrin. Yes, your wa kaju aye re. Loruko Oluwa wa kaju aye re. Responsible. Olorun ara o lowo. God will help you. Yo de dara fun o. God will help you. Yesu Oluwa wa. Jesus name, my Lord. Ma gbagbe. Don't forget. O meyan ko wa lodo re. That water should be with you. Iyen nikan ko. It's not only that. Ororo ye ko wa lodo re. The anointing should also be with Mo you. Mo so lana. I said it. Mo ni ororo mi a tun sele jo Sunday to bo. The anointing service for that will happen by Ere Sunday. Ere die yi. The reason for this. Asiri woni lo jebe. Yes, it's a secret for prophesy. Asiri woni ni. It's a secret of prophesy. Eyo okunrin. You men. Bo mi dada. Hear me very well. Ko ba n kaju aye dada nule. You are not responsible very well yo. Abi to ba je wi pe. Oh. O mo pe o mo n sasi o abi o ti se re. You know there is something that they are doing against you. O ma so asiri kan fun yin. I will refill as it please. Ase kan lo fi si ojo Friday. There is an authority the Lord has given that day Friday. Ben akoko Friday ni odun. Yes, first Friday in the year. Eyo. Eyin akori ta n gbo mi. You men hear me? Asiri mo fe so fun. Yes, that's what I want to refill. O lo le baba re. You go to your baba's salon. Wa gerun e. You are going to have a call. Ni ojo Friday. On Friday. Friday akoko. First Friday. Ni inu odun. In the year. Asiri niyan. Yes, that's a secret. Iru eni be. Such person. Come back to Sunday. On Sunday. In da ororo sori e. I will now anoint you. To oba wa bi to jina. If you are far away. Ole dara po mo on Facebook. You can join us on Facebook. Wo na o anoint ara. Also you anoint. Ni ojo for Sunday last year. On Sunday is what you're going to do. Ojo on Friday lo ti gerun. But on Friday you have your year cut. Awa anoint e. Then we anoint you. Bomi dada. Hear me very well. Only set to say. It has a certain work it do. Only set to say. Yes, there's a certain work it do. Such people. O si asasi kankan. There is no kind of evil. So for the all year. That can torment you for every day. There's no that kind of evil. Asiri Olorun be pelu awon woli re. The spirit of God is with his promise. Mo refill ele fun. Yes, I reveal this to you. Anybody eti. If you have here. O gba o ti emi so. You hear what the no, for Jesus. Aye, radide. Enyo mo bi te wa London. Yes, my children are from London. E gbo dada. Sunday leyi. Mo ti kede leni ojo Monday. I know this today. Tete gbaye ni bi se. Mo si se ni se ni to bo. Make sure you don't go to your church. E ma pade. Ni do church. At in your ni ojo Sunday. No, I know it ara e. Ko ba wa rara awon mo se bi oba ni London. A du ba no, ya lo ka bo ni. E pra no ka lo se. Mo pa se ni mi da ba e gbogbo agbara ti ki o se pe loruko Jesu agbara won da sa wa do mi nira yo de dara fun Jesu Oluwa wa amen ko number we sile fun ebe adura ati ibere 090 64 70 1734 ekeji 070 41 78 02 19 loruko Jesu kwari adugba send the message here. Send your message sori eleyi to this 080 820 8888 loruko Jesu oro ra dayo Olorun ba fi si olokan lati support the program support this program eh o lati se kankan fun ise mo so abo fe san ore ma je mere o ti san lo de ojo aje is very good eh o e ko number sile 30 32 67 02 85 Mustafa Solomon Muslim Abujade ni Fourth Bank 1000 ni any call come up you support the program. 1000 is what individual do you support this program? Tap in your magic. That will call covenant of le can lose on a month. Eh, we follow on lagbara. I know God. Any talk with me? That God. Oh my, the telephone and what? Eh, we fake it. We go set it. I want everyone. Do that on Lord, the man, my God will help you. Back on, like, now, just oh, dear, man, like, and we don't
torí ìrànlọ́wọ́ rẹ̀ àti òkè wá lórúkọ Jésù wà rí àdúgbà gbogbo ẹ̀tẹ́ ìsọjọ́ ìbí lónìí àtòní wedding anniversary ẹ̀kúnlẹ̀ mo fẹ́ gbàdúrà fún mi lórúkọ olúwa nẹ́mọ̀ sọ tẹ́lẹ̀ sáyé ọ ó máa dìde ní kádò bàzọ́rà kúndà ọ máa dìde lọ́dún yìí ọ dìde lọ́dún yìí ìgbéyàwó rẹ̀ anẹ́tò gbogbo tó sọnù pé lóògbéyàwó rẹ̀ ọ̀rọ̀ kó sàwárí ẹ̀ fọ́ happy birthday and happy wedding anniversary lórúkọ yẹ ẹ̀rọ àdúgbà náà mo yá omi yẹ sí mímọ àti òru tó fi àánú ẹ̀kẹ́ ara ẹ̀ bó ṣe ń jáde lónìí ọjọ́ ajé àkọ́kọ́ ni ọgbọ́dọ̀ ní tagé sí gbogbo abandon project wọ́n fẹ́ dìde padà ọlọ́run fẹ́ dá sọ̀rọ̀ rẹ̀ ọlọ́run mi dẹ́ ẹ̀yí tẹ̀ ń wáṣẹ́ ọ ní fi ìbẹ̀rẹ̀ ọdún dúró ọba àríṣẹ́ ṣe mo sọ orúkọ olúwa gbogbo àpẹẹrẹ gbàgbọ́ kọ gba agbára ọlọ́run ee mo ní kọ gba agbára ọlọ́run ọwọ́ náà kó ládùúrà kọjá ẹgbẹ́ jésù kó bá fẹ̀lẹ́ lọ́wọ́ yóò ṣe iṣẹ́ agbára yóò ṣe ìtúsílẹ̀ yóò ṣe ìdájọ́ òróró yẹn kọ gba agbára àṣẹ ojúrẹ́ rẹ àṣẹ àánú ọyá kó wọdú ẹ ọyá kó wọdú ẹ láti òkè wá ọyá kó wọdú ẹ gbogbo ẹ̀ tẹ́ ń bẹ ní kọ ẹ̀sán lọ́kọ jésù jésù wú ọ̀sán jésù wú ọ̀sán gba ìwòsàn rẹ ìgbẹ́ bẹ̀rẹ̀ sí máa rí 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 gbogbo ọfà wọn àgbà mọ páàdì àṣẹ ọjọ́ ìjáde lọ́kọ olúwa òye ìjáde jésù wú ọ̀sán jésù wú ọ̀sán jésù wú ọ̀sán gbogbo àmì àgbà àmì kórira àmì ẹ̀ sàánú ẹ ẹjọ jésù ọpa rẹ pátápátá omi yẹn gbagbara ó máa sọdún òmìnira orílẹ̀-èdè nàìjíríà kọ́ gbọ́ òmìnira jésù kọ́ tù sílẹ̀ nínú ìgbè kan jésù tù sílẹ̀ ayé rà fọ wà á ní ẹ̀rín ọlọ́wà dára rẹ wà á ní ẹ̀rín bẹ́ẹ̀ ni yóò rí ó ṣe bí ọba nínú ìpàdé òní ọ̀rọ̀ ẹ ti dayọ̀ jésù olúwa wa má gbàgbé o program wà láàárọ̀ yìí ọwọ́ àláàrọ̀ yìí ọjọ́ méje láti gbàdúrà fún òmìnira àwọn tó wà bẹ́ẹ̀ lánàá wọ́n mọ tó ṣẹlẹ̀ tó bá wà ní bàtà gbogbo rẹ̀ pọ́ọ̀mọ̀ kájọ gbàdúrà aago mẹ́wàá olúkúlùkù padà sí gbogbo rẹ̀ ló ń kọ́ jésù ọ̀rọ̀ rẹ̀ adayọ̀ wàá lẹ̀ ṣe bí ọba tí ìgbàgbọ́ kọjú sẹ́nìkan ìgbàgbọ́ ni sọ sẹ́nìkan ní pé èmi gàgà lẹ́ẹ̀rí kan. Sọ fún Jésù kí Jésù sọ fún ẹ̀mí mímọ́. Mo ti dé Olúwa. Sọ fún Jésù kí Jésù sọ fún ẹ̀mí mímọ́. Ipò tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn ni mo ṣe wà. Ipò tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn ni mo ṣe bẹ̀bẹ̀. Ó ti tó àkókò wá gbé mi dìde kíákíá. Mi ò lálàbá.